Salira wa kada mandira kajamun alira kadamun elobirin kuya na salira mi olorun eri oba to ni mi o mu matunde bi mo tin de afefe to nfe a o mo bi to ti fe wa ajara eleso O don kun o ta lo morisun re ko wa so e ma ma wa di ajare le so mo o aditu oro lorin wa wa alola mo bi ku falira mo ya kada mo salira mi olorun eri oba to ni mi o wo lori ogun araba wo eyefo araba wo eyefo oju deke oju todale oju teleye won oba to ni wi ma wi mo mo beru re oba to ni so ma so mo mo beru re oba to ni ji ma ji mo mo beru re oba to ni pa o ma pa mo mo beru re oba to ni ti ma ti mo mo beru re oba to ni si ma si mo mo beru re oba to ni ka won kokoja lai farakun mi to ni ka won kan se gbe sibe eru re ni mo ba mi o je ri ofin o ora baba ni waju waju ni lo to le ju ninu mo wa riri ni waju a to bi ju to le tenu pa mo beru re eri oni ma je mu mo beru re mo beru re o ajare leso mo beru re o eri oni ma je mu mo beru re bi ku jalika jakalika oba to ni mi walila kalika jaka ya le ka kwa ka jana ya ka valika sa jana ni oba agbara jila lo ka kwaye tiribu adamonu wali turi babu na ya so motu wala wali salika jaka lisanda wali lansa ka jaka na ya kasa motu ribu akajana ni ya fadwa ajara eleso ya kalika jaka aliku ya kana kalika saka lika jana oba tin gba kemi waka jaka lika onisela walika jaka lika ya kamo solika ewo biko wenke o igboko kame o la danke ibare o oba to laye oba ti o se mu ipa nla to bori aye owo nla to n gbowo suru otiti nla to to fara ti olorun ti wa oba to lo karin kese alagbara ninu awon woli ajankila larin awon jesibeli olorun iyanu wali sajara kalika nani ajara eleso wa le kaga kawukada wali kamo koko ekeru efelu ekeni mo beru re o mo beru re o eri oni ma je mu mo beru re mo beru re o mo beru re iwo adaba Eloyin iwo adaba adaba to wa ninu ogba o adaba mi mo ni adaba yi o wole Eloyin adaba to wa ninu
dogba o adaba mi mo ni adaba yo wole so eso ma te won danu ma si won ju si inu ina ani adaba to wa ninu gba adaba mi mo ni adaba yo wole eloe
jaka ni ka so ni ba ele ma kwala ati mu ati je ma jole mami yo irun ori lo n ba si ori e kan ese lo n ba si ri ese yesu olupe si wa ba si ri mi o ati ti ati mu ma jo ni ra fun mi baba oya ati mu ma jo ni ra fun mi baba ati mu ati je ma jole mami yo irun ori lo n ba si ri ori e kan ese lo n ba si ri ese yesu olupe si wa ba si ri mi o ati mu ma jole mami yo esa ku ata ika oni se lati de afabi e ti wa ka ni ka ni ka jana oni ma je mu ajara eleso Oh, my God.
ba ya dira kadamu yana sale ti buya falira mo ti ku biji edi mi olorun adi ola o asaki atu asaki awona wa mimo ina loju ina lenu olorun imana lakan ni magbo mi olorun ni kuraja o ma re mu magbo Sorrow.
Ijo wonu aye
aye wonu ijo itancho puni won ba kiri opolopo elemi arin se ababa se apopo mani ti won opolopo elemi arin se ababa se apopo mani ti won wa fi message o to didi le ka sise olorun le se aye doju keji o awuniyan olorun ajara tan ba ma wi won lala so adura uda ta lu fe won se pe o tan fi lala so adura uda tan ba tun ma wi won lala so fufun uda ta lu fe wo so dudu o tan fi lala so fufun uda ijo wonu aye aye do oju keji o wa oniyan olorun anira kada mo biri kuya na sa oni majemu o alela na biri kuya na sa leji biya kada mo olorun eri oba to ni mi de ki la oro ki la oso bi baba bade ki la oro ki la oso bi baba bade iwaye jesu le keji o yo fi na laye ja gbogbo iranse olorun ki le oro ki le oso elemi ariran ki le oro ki le oso apo molekun jaye ki le oro ki le oso iwaye jesu le keji o yo fi na laye ja pete pete loro olorun eni to ba ta ba e mama binu omo loko ajare leso mu so temi pete pete loro olorun eni to ba ta ba e mama binu an sira wa leti emi ni eya mi leti Opa!
sumo bi ke wa gbo labare lenu korin korin ogo ara e wa gbohun lenu mi iwe Matthew 24 ese kokola so fun mi pe oni ni kayin aye ara mi orisirisi awon woli eke ni odide mo ma ta won eniyan je won loruko re la fi sise iyanu oruko re la fi le mi sujade e wa gbo ara yen te ti te gbo mi ye awon danwo gege bi eniyan olorun awon nan so mo ijo lona won gbo mo ijo osugo awon la fo san se niyan a foruse leye wa ma foruko Jesu paro ah se be se gba leleyi o eje ka ronu wa wo ka sa tun se ni opa lade o ko nitori mi baje ko nitori re daru titi Jesu yo fi de baba opa lade Emi Olorun ba le won won fede tutu soro ara ye
ede ta bi fun o ki lo un fe de ti re se ede re so fe tun le olorun se ni abo fi ba te ni e je o ara mi te ti ku bona iwa le mi ariran se wo lo ko ide mi abede atodo olorun wa so lo kede ni abede atodo olorun wa ede ta fi fun o injede re ni tumo saraye kini tumede ti wo nso fo maraye araye e te ti kegbo e je ka satunse o araye e gbo mi bibeli fi ye mi pe ebe ni fe ni keni to wi nigba tolorun ko wi elemi to nso nigba tolorun ko so arina to nso nigba tolorun ko so oni ru won oni dele ileri araye egbo mi ye e ma gbagbe pe momo wa captain abiodun lemi otito ko lo ni serafu bi o e wa gbo mi tori na ajara opa alade opa alade o ko ni tori emi baje eni tori re da ko titi je ki o fi de e o opa alade agbere jọ kaakiri won ma lo sile olorun kaakiri lain mo ti won fi pile ijo won ma wa mire ko kiri won ma wa se iyanu oju koruju ara mi egbo elomi ajo omo nu sibe e
elomiran ajuduki anu sibe araye wa gbo mi elomiran so alafi anu sibe araye wa gbo mi ye ada ada ye na ba kakiri mo oduro dasi ko olorun mo won ti gbagbe ko olorun lo lasiku lodo eje ka ni su dasi ko olorun o tara re je o tara re je a wa se pe jo tara re je o tara re je o tara re je a fa se pe jo tara re je iwa re ise re lo le gbe ode joba orun iwa re ise re ode joba orun iwa re eh eh ise re lo le pe ode joba bi ba ni sun abagbagbo laye mo o ominu kan mi omi je gban mi beru gbogbo mu mi wi pe tan lo le labo nise bade iyo lo fofo adupo ta fa soke oye do bori emi o ri o sugbon lati pe oloju kan soso tin we gbegberun eniyan be lo itori o oṣo okunrin to ba tomo lomo je eni pin buika a je omo re atunje toko ti awo to darin won ru bo ba satunse o wa jeyin bibu bade anti o iya o eyin o wa church loni jugbon bi won se pa bi won se kun le se ma gbo e o jeyin onise bade ani seyun seyun o apani lekun jaye o obora okunrin obora obinrin aniye iwa re ise re o lo le gbe ode joba orun o iwa re ise re lo le gbe ode joba orun pasito ma le mi evangelist ni mo je ye iwa re iwa re ise re lo le gbe ode joba orun apostle ma le mi ele mi ma ni mo je o iwa re ni ise re lo le pe ode joba orun ori mo lade ti lo baba lo lati lo oso fa ti lo oku won ko iwa mo e ise re lo le pe o bi ku ba lo de lojiji ni bo ni yo ba o ore o soke oye do boyo iwa re o omo loko iwa re ani iwa temi ajare leso lo le gbe mi de joba orun o iwa re eh eh ise re o lo le gbe o de joba orun ani iwa re o ise re lo le gbe o de joba orun o iwa re ise re lo le gbe o de joba ma fe kun saye ki ma fo se sogo obolugbalagbohun mi o ah ma je fe kun saye ile wina ki ma fe kun saye oluwa ki ma fo se sogo obolugbalagbohun mi o da fadira kada olorun ake to bi ma gbo o wa lira kada da elimu ma kada mu e lo jiri bu aka fadira mu oni ma je mu oba to ni mi o mo ma tun de bi mo tin de olorun olagun ake kaka aso oro loju oloro o wa ara kada da elimu bo loro ba gbo ki lo loro yo se olorun ade ola o omo won ni gbo omo re ma gbo bi mo se so ki ma fe kun soko oba olugbalagbohun mi o ma je fe kun saye ti mo wa ki ma fe kun saye ki
ka jara eleso ejila le kalika ja kalika ja onise la ejibuli kale ya ko kebe bu eye meku eleke ku eso mojo bi ni ya le ka ku ale ka da le kiribu ala jara bi ni ya tale na ani o ki ma be kon saye a ki ma fo se sogo obo lu balago mi o a ma je nfe kun saye ki ma fe kun saye ki ma fo se sogo obo lu balago mi o ma je nfe kun saye. So ma kun lenu mi o ba to ni mi ta ba do si bitu ta tu do pe won o oko eniyan lo wa ni be ti won fe kun saye ki ma fe kun saye ki ma fo se sogo oba olubalago mi o Baba de kiri kiri, Baba de adi yo yo, Ope